gbogbo ìwọ tí ò ń wò mí mi ò ní ìdí nǹkan kan lọ́wọ́ rẹ ju orúkọ ìyá rẹ lọ. tí n bá ti nímọ̀ ní orúkọ rẹ àti orúkọ ìyá rẹ tó bá ti lè fi ránṣẹ́ sí mi pẹ̀lú iye owó tí mò ń gbà, gbogbo ohun tí jẹ́ ṣòro rẹ ó ti di rọrùn. gbogbo ohun tó ń béèrè tó ń ra ọ sí razẹ̀ síwájú Ọlọ́run ó ti di rọrùn. bàbá tẹ̀ ń wò yìí, àwọn ni mo gbọ́rọ̀ yín wọn pé wọ́n ní gíláàsì kan tí wọ́n ti máa ń wo kádàrá àwọn èèyàn. ibẹ̀ ni wọ́n ti mọ ibi téèyàn ti ń bá rìn àjò ayé èèyàn bọ̀. ibẹ̀ ni wọ́n ti mọ ibi téèyàn bá a dé. bákan náà ibẹ̀ ni wọ́n ti mọ ibi téèyàn ń bá a lọ. wọ́n ti mọ ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro téèyàn bá ní. mo wá gbọ́rọ̀ yín bàbá yìí, èmi àti ẹnìkejì mi a tọ̀ bàbá yìí lọ, a gbọ́n inú ìlẹ́nu bàbá yìí látàrí wípé gbogbo nǹkan tá a gbọ́ nípa wọn pátápátá bẹ́ẹ̀ lórí, nítorí pé gan ní yáfíjì ìròyìn támojúbà àwa gangan a wà lára àwọn tó lè jẹ́rìí sí agbára Ọlọ́run tó wà lára bàbá àfáà àtẹ̀wò yìí. ó yá, kí lẹ ní láti mọ̀ nípa bàbá yìí? ó yá, ẹ máa bá mi ká lọ. mo ṣàwárí bàbá kan nílùú Ìṣẹ́yìn. ẹni tó gbé mi dé ìlú Ìṣẹ́yìn rèé o. mo ṣàwárí àáfàá kan nítorí pé kí ni orin tí gbogbo ayé ń kọ káàkiri ni pé kò sáàfàá kò sí wòlíì mọ́. nígbà tó jẹ́ pé àwọn tọ́lọ̀ ń pè, àwọn ẹni èpè wọ́n ti pera wọn lẹ́ni ìpè, tó sì jẹ́ pé àìrìn jìnnà báyìí òun là ìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. tá a bá désàlẹ̀ odò ó ṣeéṣe káàárẹ̀ jà tó yarọ̀. ìlú Ìṣẹ́yìn rò mo ṣàwárí bàbá àgbàlagbà kan, bàbá àfáà tó jẹ́ pé tìfutẹ̀dọ́nù tíra tìfutẹ̀dọ́nù Kùránì, gbogbo àṣírí tí ń bẹ́nu tíra pátápátá òun ló sodo sọ́dọ̀ wọn. ètò wa tún ṣe ń lè mọ̀ ni pé mọ́sálásí àkọ́kọ́ nílùú Ìṣẹ́yìn orò ibẹ̀ ni bàbá yìí fìkàlẹ̀ sí. ṣùgbọ́n ṣé ká ní àwọn bàbá àná, ṣé ká sọ pé àwọn ni wọ́n jogún gbogbo etí ń bẹ lọ́dọ̀ wọn fún wọn ni, táwọn ọmọ èèyàn fi ń dọ́dọ̀ wọn tẹkùn ké bí eku tọ́mọ èèyàn ń fọ̀n bí ọmọ èèyàn. gbogbo ẹni tó ti sọ̀rọ̀ ìtínú póhùn ò lè jẹ́ nǹkan mọ́nú ayé, gbogbo ẹ̀dá tó ti sọ̀rọ̀ ìtínú póhùn ò lè jẹ́ nǹkan mọ́nú gbà. ẹni tó ń ṣiṣẹ́ tíṣẹ́ rẹ̀ ń ṣe fíàgàn tó ń ṣiṣẹ́ bí erin tó wá ń jẹ̀jẹ̀ lérí, bí wọ́n dọ́dọ̀ bàbá yìí ẹ̀rín ni wọ́n rí. n ò níyàwó, n ò nọ́kọ, àbí mò ń ṣàwárí ọmọ. bàbá yìí ò ní nǹkan méjì tí wọ́n ń ṣe fún ni tójú kí wọ́n bá ní jòkó, kí wọ́n bẹ lọ́wọ́n bá mi adániwáyé. ṣùgbọ́n gbogbo alámọ̀ pé ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n. kí n tó darí sọ́dọ̀ bàbá yìí, kí n tó gbọ́rọ̀ lẹ́nu wọn, àwọn tójú mi rí, àwọn tẹ́tì mi gbọ́, kó tó di pé mo ṣàwárí bàbá yìí, kó tó di pé mo wá bàbá yìí wá, ẹ jẹ́ n sọ díẹ̀ nípa rẹ̀. ẹ jẹ́ n sọ díẹ̀ nípa rẹ̀. ohun tó fa sábàbí ni pé mò ń bẹ lórí ètò nílùú Ọ̀yọ́ Aláàfin. ẹ̀yin ò níkànnì Ọ̀yọ́ lọ́hùn, gbogbo wa náà láti mọ̀. arákùnrin kan pè ń wọlé, ó náà dìgún Ọ̀yọ́, mo ní ṣe ò sí. àbẹ́yìn kọ́ mò ń bá sọ̀rọ̀, mo ní ẹyẹ méjì ò jáde, ẹyẹ méjì ò ní jàṣà láíláí fún àbàdà èmi náà ni. ó ní ẹ dákun, bàbá kan ń bẹ nílùú Ìṣẹ́yìn, bàbá yìí wúlò fún mi pọ̀, bàbá yìí ṣe ń tó jọ mí lójú, mo ní kí n bàbá yìí ṣe fún ọ. ó ní bẹ́ẹ̀ làábi ni, ó ní ó ti pẹ́, ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn, tóun ti ń bẹ nù kòtókòtó ayé, gbogbo ibi tóun sì ń dé wọ́n sọ pé owó ayé ni, wọ́n sọ pé èèyàn ní bẹ́ẹ̀. àfi tí tóun bá fayé lẹ̀ káwọn kí wọ́n tó dẹ̀yìn lẹ́yìn òun. mo ní kí wọ́n á lóde bàbá tí ń bẹ lù Ìṣẹ́yìn tó mẹ́nu lọ́rọ̀ rẹ̀, kí ni tó ṣe fún ọ. ó náà fìgbà tóun dọ́dọ̀ bàbá yìí, ètò òun gbá lọ́dọ̀ wọn ó jò òun lójú, ètò òun rí bẹ́ẹ̀ ó ṣòun ní kàyéfì, ó yọ òun lẹ́nu. òun wọlé tọ̀ bàbá yìí, ọ̀rẹ́ òun kan ló mú un lọ. ìjẹ́ bàbá báyìí kàṣá, báyìí kàwòdì, etí mò ń là kọjá nú ayé rèé o, etí mò ń là kọjá nínú ìgbà ṣiṣẹ́ mi ṣiṣẹ́ n ò lè dá jẹun, ṣiṣẹ́ mi ṣiṣẹ́ n ò lè dára sọ sọ́rùn. àmọ́ nǹkan kan ló sọ òun kàyéfì nígbà tó ń dọ́dọ̀ bàbá ní jókòó, tẹ́wọ́, òun sì tẹ́wọ́. bàbá ṣàdúrà fóun, bàbá ní ọ̀rọ̀ rí ò gbẹ́bọ, bẹ́ẹ̀ ni ò gbètùtù, sàárà lásán lọ̀rọ̀ rẹ nílò, sàárà lásán lọ̀rọ̀ rẹ nílò. mo ní ṣe lóòótọ́
ọ̀rọ̀ tó sọ yìí ṣé bẹ́ẹ̀ ni arákùnrin ní bẹ́ẹ̀ ni bó ṣe rí nù ṣùgbọ́n ìrànlọ́wọ́ kan ni kí n ṣe fóun ní tó dá òsì fẹ́ nìkan ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nírú ipò tóun wà tó jẹ́ pé wọ́n ń bẹ́nu ìpààyàn keke tí wọ́n ń yí káàkiri lójú kan tí wọ́n ń pòyì lójú kan tí wọn ò rọ́nà àbáyọ ẹ ṣe bá ń wá bàbá yìí kàn kẹ́ ẹ bá ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò torí àwọn ẹlòmíì tí wọ́n nílò òru nǹkan báyìí ṣùgbọ́n kinní kan tún sòun kàyéfì òun bá kinní kan nù lé wọn mo ní kinní kọ òun ó ní jígì ni ó ní ó dá ọjọ́ bí ẹni pé ìṣẹ̀ ní ti ìṣòwò bàbá òun ó ní jígì ni ó ní bàbá kílẹ̀ ń fi jígì ṣe táwọn ìgbésí ayé tó bá ń ṣe fi àgan gẹ́gẹ́ bá ti mọ̀ pé àwọn kan bẹ́ẹ̀ kọ̀rọ̀ bì kan tó jẹ́ pé gbogbo òṣèmí ayé èèyàn àwọn ti fi jígì tiwọn rí ṣùgbọ́n ètí ń bẹ lọ́dọ̀ bàbá yìí àwọn fi ń tàn mọ́lẹ̀ sígbésí ayé ọmọ ẹ̀dá àwọn fi ń tàn mọ́lẹ̀ sígbésí ayé ọmọ èèyàn pé tó kí lọ̀rọ̀ lágbájá kan kí lọ̀rọ̀ tẹ̀mẹ̀dó kan ẹ wò ó ẹ má jẹ́ ń bọ̀kú lọ lé olóró ẹ jẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá yìí àáfàá nílùú Ìṣẹ́yìn bàbá ẹ kú dédé àsìkò yìí. dédé àsìkò yìí ni o. ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. ọjọ́ méjì jọ́ mẹ́ta ni o. àyìn mo ti ń béèrè yìí bọ̀ n ò dààmú púpọ̀ tí mo fi dọ́dọ̀ yín ṣé ẹ bínú pé n ò pè yín kí n tó wá bẹ̀ yín wò bàbá. rárá kò sí bínú. èrò yín la gbọ́ o la fi tọ̀ yín wá ẹ bá ń dákọ̀ yín fún gbogbo ọmọ Nàìjíríà. èmi ni afa Abdulaziz Abdulaziz tí gbogbo èèyàn mọ̀ sí onídígí ìyanu nílùú Ìṣẹ́yìn. afa Abdulaziz bàbá onídígí ìyanu nílùú Ìṣẹ́yìn. ẹ̀yin bàbá ẹ dákun ṣé lóòótọ́ ni tí mo gbọ́ ń pa gbogbo tí mò ń sọ látẹ̀ẹ̀kan náà lẹ́gbọ́ gbogbo tí mo kà á lẹ̀ ṣé bẹ́ẹ̀ ló ṣe rí. bó ṣe rí náà lẹ́wí yẹn. bó ṣe rí náà nú. pẹ̀lú ògo Ọlọ́run. ẹ̀yin ṣé àáfàá ni bàbá yìí ni àbí bolẹ̀ ti jogún kínní yìí abẹ́ ẹ lọ bìkẹ́ lọ rèé kọ́ ni. ẹ ṣeun ìrìn àjò tá à ń béèrè yìí jìnnà. àkọ́kọ́ ni pé iṣẹ́ tí rẹ̀ mí ṣe òun ni gbogbo ẹni tó bá ń gbọ́ mi báyìí tó jọ ọmọ ìlú Ìṣẹ́yìn bí tí bá ti ń gbọ́ níbikíbi tí bá ti ń rí bẹ́ẹ̀ ni ó lè máa jẹ́rìí. iṣẹ́ àáfàá làwọn ọ̀ràn yín ń ṣe pẹ̀lú ògo Ọlọ́run. kò ń ṣe pẹ́ lọ rèé kọ́ gbogbo bá a ṣe ń bẹ lọ́hùn bá a ṣe. èmi náà tún wá fi kún. ẹ fi ìrìn àjò kún. bẹ́ẹ̀ ni. ẹ fi ìrìn àjò kún. kì í ṣe ìrìn àjò orílẹ̀-èdè yìí nìkan. ẹ ti lọ káàkiri àwọn orílẹ̀-èdè. pẹ̀lú ògo Ọlọ́run. ẹ dákun ṣé ẹ lè dákọ̀ orílẹ̀-èdè méjì àbí mẹ́ta tẹ́ ẹ ti dé. àti bá ní máa dákọ̀ orílẹ̀-èdè yìí ó pọ̀. àkọ́kọ́ ọ̀rọ̀ tí n kọ́kọ́ sọ ni pé mo kọ́kọ́ lọ sádùúgbò kan tó ń pè ní Ògùn kí n kọ́ ní Tógó. Ògùn kí n kọ́. ní Tógó. mo gbọ́ orílẹ̀-èdè ń rí mo gbọ́ rí. so tá bá dé dàsà láwọ̀ mọ́tò bẹ̀. so látara ìjẹ́ èèyàn àti ìwà agbára òun mo bá débẹ̀. agbára lẹ wá lọ lùtẹ̀ dákọ̀ yìí. bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run sì ní kọ́ mi ò tó wọn tagbára mi ká ń bẹ́ ibi tó wò mí dé ńgbà náà lọ́hùn ọwọ́ mi tó. tá a bá ń ròyìn agbára yìí agbára pé sóríṣiríṣi ṣé agbára tinú Kùránì ni àbíbò bàbá. kò ságbára kan tó tinú Kùránì ìgbìyànjú ni yòókù tá a pa fi sí. ìgbìyànjú ni yòókù. bẹ́ẹ̀ ni àmì mi nígbàgbọ́ sáwọn kankan mo nígbàgbọ́ sí nǹkan mẹ́ta ẹyọ kan sì kẹrin. ẹ ṣáà wò. àkọ́kọ́ mo nígbàgbọ́ sọ̀rọ̀ àyẹ̀wò. ọ̀rọ̀ àyẹ̀wò. pẹ̀lú gọ́ọ̀rọ̀. ìwádìí. ẹ bá ń ṣàlàyé tí ń jáyẹ̀wò fún gbogbo ojú tí ń wò mí. àyẹ̀wò pọ̀ kí láyẹ̀wò ni pé téèyàn ò bá mọ nǹkan tí ń ṣèyàn ẹ̀ lè mọ ògùn tẹ́ ṣe sí. sòtẹ́ ẹ̀ bá mọ tí ń ṣèyàn ẹ̀ lè mọ ògùn tẹ́ ṣe sí. tá a bá sì ṣe àyẹ̀wò a máa fi ògùn ẹ̀tẹ̀ a fi wo làpálàpá. a máa fi wo làpálàpá. àwọn kan lè sọ wọ́n lè pé kò ní di àyẹ̀wò kankan tẹ́ bá ti dọ́dọ̀ àwọn machine kan bẹ lọ́nà ẹ̀tọ́ lóyìnbó pé ò sí o. àmọ́ masíìnì yẹn ò lè sọ kí ni ohun tí ń jẹ́ dààmú fún yẹn nínú ayé ẹ̀. masíìnì ò lè rí náà rí ṣòro ẹ̀dá bóyá ẹni tí ń bẹ́nu dààmú mò ń ṣiṣẹ́ ń wò nákòjọ bóyìnbó ṣe bí wọ́n ṣe tóbi tó nù ọ́ láwọn wọn ò tí ì ṣe masíìnì tí wo kádàrá. wọn ì bá débẹ̀. ẹ dákun bàbá mo ní béèrè kan tí ń tawọ́tasẹ̀ nù mí tí mo fẹ́ béèrè. ṣé lóòótọ́ ni pé gbogbo àwa tá a wà nú ayé àtọkùnrin àtobìn kò sẹ́ni tọ́lọ́hun ò kọ́ dáadáa mọ́. kò sẹ́ni tọ́lọ́hun ò kọ́ dáadáa mọ́ àmọ́ Ọlọ́hun fi ọmọ ẹ̀dá ó fi kápá kí wọ́n yí dáadáa kí wọ́n yí sáìdá. lójú ọ̀nà títí wa nínú ẹ̀sìn tiwa ànẹ́bí náà sì já mú bẹ́ẹ̀ lórí tọ́ra ànẹ́bí fi dá a lójú pé àjẹ́ ń bẹ o
wọ́n lè sọ ẹran orí ìdúró wọ́n sọ ọdẹran inú kòkò. ànábì ló sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. ṣé ìsè ń bẹnu àdìsí àbínú kùránì bẹ́ẹ̀. àdìsí ni. àdìsí ni. bẹ́ẹ̀ni. àjẹ́ ń bẹ. èyí ò ní pé àwa ara wa gan nú ayé à ń fi tó pọ̀ à fi ń kanra wa. ojú yàtọ̀ sójú o. ojú yàtọ̀ sójú o torí pé àwọn ojú kan bẹ tó yẹ pé tó bá wó yẹn wọ́n ti mọ kí lẹ́nìyàn jẹ́. wọ́n ti mọ kí ló fẹ́ jẹ́. bẹ́ẹ̀ni. ẹni tó yẹ ó ti máa lògo láti bí ọmọ ogún ọdún. bẹ́ẹ̀ni tí wọ́n sì lè dá a padà pẹ̀lú wíwò ojú lásán láìsí pé wọ́n sẹ̀ ń sàn kankan sí. ọ̀rọ̀ rẹ o gbogbo mùtúmùwà ọ̀rọ̀ rẹ o gbogbo ará ayé bí wọ́n ṣe ròyìn bàbá ìgẹ́lẹ́ ó ti ń jọ bí ẹni pé bẹ́ẹ̀ náà ni mo ṣe bá wọn náyé ń bẹ o èèyàn wà tó sì jẹ́ pé pàṣán ọwọ́ wọn sọmọ aláìgbọràn nìkan wọ́n fi nà àbí ó ṣẹ̀mí kò ṣẹ̀mí ayé lè dá sẹ̀ríà fún yàn. kò sẹ́ńtá yóò lè dá sẹ̀ríà fún o. kásà. torí wípé lágbájá wọn ni mi ti á mọ nǹkan tí mo ṣe mo kàn rí pé wọ́n ń bínú náà ni. téèyàn bá mọ ohun tó ń ṣe wọn ní bínú torí èèyàn rẹ̀ bẹ̀bẹ̀. téèyàn bá mọ ohun tó ṣe. wọn ò ní bínú èèyàn bẹ̀bẹ̀. ṣùgbọ́n wọn ò ní kan pàtó kan tí wọ́n fẹ́ sọ pé Rasida ọmọ Rasidi. Yorùbá nínú ibi ni kọ̀ọ̀kan ta ìmọ̀ wá wù. inú níbí ni ọ̀kan ta ìmọ̀ wá wù. kásà ọ̀nà wa lálẹ́ gbà tá a lè fi. sòkòdà tẹ́lómi ó jókòó tí ó kọjá yóò pé mi nǹkan láìkẹ́ náà ni inú ẹ̀ sá máa ń bí mi tí n bá ti. bóyá torí pé aṣọ tó wọ̀ ẹ mọ̀ pé ẹlòmíì ò náwó ṣùgbọ́n tó bá ti kó sásọ wọ́n lè rò pé ó di kí wọ́n máa bínú rẹ̀. ọ̀nà wa lálẹ́ gbà tá a lè fi bọ́nù gbogbo ìlò tó kúnlé ayé yìí. ọ̀nà pọ̀ tá a lè gbà o mò ń sọ̀rọ̀ kan bọ̀ wálẹ̀ kan o. ẹ ṣáà wò bàbá. mo lé mi nígbàgbọ́ sí nǹkan mẹ́ta ẹyọ kan sì kẹrin àmọ́ àkọ́kọ́ mo gbọ́lá fáyẹ̀wò ẹ̀kẹta ẹ̀kejì mo gbọ́lá fún sàárà. ẹ gbọ́lá fún sàárà ṣíṣe. bẹ́ẹ̀ni ẹ̀kẹta mo gbọ́lá fàdúà ẹlẹ́ẹ̀kẹrin lòògùn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀ṣọ̀gá ògùn. ògùn. bẹ́ẹ̀ni òun lẹ̀kẹrin. òun lẹ́lẹ́ẹ̀kẹrin. bẹ́ẹ̀ni lọ́dọ̀ tèmi. mẹ́tẹ̀ẹ̀ta tí mo wá dá akọ síwájú yẹn ó ṣe ọ̀gá ògùn tọ́rẹ́ lomi ń bẹ kì í ṣe pé kó máa lo ògùn ní ìṣòro rẹ̀ ó fi yanjú tẹ́pọ̀rọ̀ rẹ̀ ò ju sàárà lọ ẹlòmí ń bẹ tẹ́ pàdúà ni ẹlòmí sì ń bẹ tẹ́ pé ẹ gbọ́dọ̀ ṣàyẹ̀wò kí ni nǹkan tó ṣe é kí ni nǹkan tó ṣe sáfọ́ fà ní àbá fi ṣe tí mo bá sì ń gbọ́ ẹ sọ pé àdúà bẹ́ẹ̀ni sàárà àyẹ̀wò bẹ́ẹ̀ni ẹ̀kẹrin lòògùn ẹlẹ́ẹ̀kẹrin lòògùn bẹ́ẹ̀ni àyẹ̀wò yìí ni ó máa túmọ̀ sí pé ṣé sàárà lọ̀rọ̀ lágbájá jẹmọ́ ṣáàdúà ní àyẹ̀wò ni ó jẹ́ àmọ́ bàbá mò ń padà bọ̀ lórí àyẹ̀wò arábìnrin kan tó pè mí ó tó ọkùnrin tí ò jẹ́ ń pè yín kí n tó wá tó pè mí pé ìyá òun gbogbo ibi tó òun lọ pátápátá pé ìyá òun ní bẹ nídìí ọ̀rọ̀ òun tẹ́ ẹ wá sọ fún un pé ẹ̀yìn tá a bá sọ̀kò sórùlé á gbọ́ tẹnu onílé. bẹ́ẹ̀ni. bàbá ṣé ń gbà tó dọ́dọ̀ yín ṣe ń tẹ̀yìn náà rí nu sẹ́ni tó bí ni a máa ṣe ni. ẹni tó bí ni máa ń ṣe ni. mo yẹ kéré mọ tó yìí kì í ṣe pé wọ́n pa á nítàn fún mi mo fetí ara mi gbọ́ mo sojú ara mi rí ládùúgbò kan. kí ló ṣẹlẹ̀ ládùúgbò yìí ni pé mo fẹ́ sọ pé gbà tá a wà ń kékèké àmọ́ kékèké yẹn ṣe kékèké tá a wà á mọ̀ pé òun ti ń lọ rí. ẹ ti gbọ́njú. bẹ́ẹ̀ni ládùúgbò náà adébẹ̀ lágbájá máa ń ṣe báyìí abalọ̀ ọbẹ̀ ńgbà tá a débẹ̀ ó lòun pa ọmọ òun torí pé òun ni kó fóun sanẹ́ kò fóun. bàbá ẹ sáà wò ó bẹ́ẹ̀ni ìyá tó lóyún ọmọ fún dídí oṣù mẹ́sàn-án. bẹ́ẹ̀ni ó pa lòun lọ nìyẹn fi jáde ni wọ́n fi gbókù ẹ̀ wọlé. ó torí ìsáná pọmọ tó bínú. bẹ́ẹ̀ni bí mo yẹ ń sọ ìyá àdúgbò tó ṣẹlẹ̀ àwọn tó ṣẹlẹ̀ ládùúgbò yẹn àwọn tí ó máa rántí báyìí. àwọn ọ̀rìn wo ẹja kú lórí yìí àwọn ọ̀rìn wo àwọn ọ̀nà wo lẹ wá rìn fárábìnrin yìí tó fi di pọ́ padà gbégbá ọpẹ́. ìwádìí náà la ṣe lé lórí a sì wádìí lórí ọ̀rọ̀ rẹ̀ àṣẹ sàrà lé lórí ọlọ́run sì máa nu wá ń bẹ́. torí ẹni ọlọ́run ló láàánú ló lágbára ìgbìyànjú ní tèmi. ìgbìyànjú nìkan ni ọlọ́run ọba aláwùrọ̀ bí nìkan ló nàánú lọ́dọ̀ tó ẹni yìí ń bẹ́nu ẹni tó tì mí wá sọ́dọ̀ yín tani bàbá tó dá ò sí fẹ́ nìkan ẹ bá wa tọ bàbá yìí lọ torí àwọn ẹlòmíì tí ń bẹ́nu ìlà yìí lọ pé tó níbo mo fẹ́ dàgbà nú ayé nínú ọ̀rọ̀ tí mo ti gbọ́ ni pé bàbá tẹ́ ẹ bá wọlé pé ẹ fẹ́ ṣàdúrà ẹ máa ń lò tó gbòókẹ́ tó jáde. ẹ má jẹ́ sọ̀rọ̀ lórí yẹn torí pé bùn tọ́lọ́run bùn kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
ẹ̀bùn tọ́lọ́run bùn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ bọ́lọ́run ṣe wá bùn kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn yẹn tí a bá ń sọ yóò máa dàbí ìgbà téèyàn ń janu. yóò máa dàbí àsọdùn. ọ̀rọ̀ ẹnu òsì sí ń bẹ́ẹ̀ so àwọn àgbàlagbà ó ní bó ní kálukú bá ti jókòó bẹ́ẹ̀ ni ó ṣe bá rẹ̀ bó bá ti gbọ́ lọ́wọ́n ọba rẹ̀ gbọ́ sí ló ṣe rà yóò ní pé ìrẹ́jò ò sínú fọ́tò nígbà tá a débi kí wọ́n dọ́gbọ́n sí tó. nígbà tá a débi mo bá yín lórí tẹ̀sùbá ṣé ẹ̀ sùn ni àbí gbà tẹ́ ẹ jí náà lẹ́tọ́ kù sí. ọlásìkò oorun tèmi máa ń sùn torí pé gba àwọn tó yé mi àti wọn jọ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ pé tó bá ti di láago 4 òru àwọn láǹfààní àti pèmí dáago 7 láwọn tí èsì ti Nàìjíríà ń bí o. láwọn tìlú èbó. bẹ́ẹ̀ni. àwọn aráàlú èbó náà ń pè yín. adúpẹ́ fọlọ́run bí Ọlọ́run ní abá délé nù. kí la fẹ́ dá òsì ń bẹ̀ mọ́ kí la fẹ́ jẹ́ òsì ń bẹ̀ mọ́ gbogbo ẹ̀mí àtàláfíà ló kù. gbogbo ẹ̀mí àtàláfíà ọba mi aláàrọ̀ bí ó sì bá ń jogún ẹ̀ fún yín ṣùgbọ́n bàbá ọ̀nà wo làwọn èèyàn lè gbà bóyá tí wọ́n bá fẹ́ rí yín fọ́rọ̀ àbí wọ́n ní béèrè kan tí wọ́n fẹ́ bí yín ọ̀nà wo ni wọ́n lè gbà. ọ̀nà tán lè gbà pọ̀ o. ẹ ṣáà wò ó. ọ̀nà tán lè gbà ní pẹ́ni tí ọ̀rọ̀ ọ̀dọ̀ rẹ̀ ọba ti jìnnà jù kó gbìyànjú kó wá. kí wọ́n wá yọjú sí tọ́dọ̀ òun ò bá jìnnà jù. tí ò bá ti jìnnà. ẹni tí a bá wá rẹ ẹni tí ń bẹ lábùjá ẹni tí ń bẹ lẹ́kọ̀ọ́ ńkọ́. ọ̀tẹ́ tí ń bẹ lábùjá tí ń bẹ lẹ́kọ̀ọ́ kò sí a lè dá wọn lóhùn lórí fóònù. ohun tèmi nídìí ni pé orúkọ wọn àtorúkọ ìyá wọn ó sì níye owó tèmi ń gbà fàyẹ̀wò. ẹ ṣe sùúrù bàbá níbi tẹ́ ẹ déhùn ẹni tí bá ntí ìdélẹ̀ olóòtú o. mò ń bọ̀ mo fẹ́ béèrè nǹkan kan ni ẹni tó wà ń jìnnà ó kọ ìyá rẹ̀ àtọkọ bàbá ẹ rí sójú ẹ̀ sì máa jíṣẹ́ fún. pẹ̀lú ògo Ọlọ́run bàbá ẹ̀ǹsúnlẹ̀. pẹ̀lú ògo Ọlọ́run kódà kì í ṣe pé bọ́yá ẹni tó wà ń jìnnà nìkan téèyàn bá dé èmi ò bùkátà sọ̀rọ̀ sínú owó èmi ń gbowó o èmi ò bùkátà sọ̀rọ̀ sínú owó wọn èmi bùkátà sí ni pé kí lorúkọ rẹ kí lorúkọ ìyá rẹ iye tí mò ń gbà rèé san fún mi tó bá ti san fún mi kó jókòó kó máa wò ó ni. tẹ́ ń gbà fáyẹ̀wò. bẹ́ẹ̀ni ọ̀tàlántì láìpẹ́ tọ̀ bá a fẹ́ sọ pé ta bá ní èèyàn 10 sá ẹni tí ó sọ pé mo lọ dán wò bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí agbára la fi rí 2 nínú 10. tipátipá la fi rí 2 nínú 10 pé mo dọ́dọ̀ bàbá yìí tí mo bá lọ ó kó ọ fún mi ni. bẹ́ẹ̀ni. ẹ kú iṣẹ́ ọba dáná wọn yóò ní padà lẹ́yìn yín. nínú 10 àmọ́ kì í ṣe mímọ̀ ṣe o àánú Ọlọ́run ni. àánú Ọlọ́run lẹ́ ń lò. àbẹ́yìn tó yé mi ni pé gbogbo òrìn àjò tẹ́dà bá fẹ́ rìn kó rìn kan dájú tó bá ti dá lójú tí ò bá jẹun ẹ̀ nísìnyí yóò jẹ́ kó tó kò láyé ó sì jẹ́ lọ́jọ́ iwájú àwọn ọmọ rẹ̀ ó tún wá bà. ìjẹ́ ń gbọ́ ẹni pé bàbá yìí wọ́n gbọ́kàn lọ́lọ́run bíi kàsí nǹkan yàrá agbára wọn náà láwà yìí bàbá yìí ò níbi kọ́lọ́fì kan tí wọ́n ní yàrá ìwọ̀ kan pé tó ọmọ yìí ò lè débẹ̀ ṣùgbọ́n bàbá ẹ bá ń júwe ìlú tá a wà yìí sẹ́yìn mọ̀ pé àlejò lèmi ẹ bá ń júwe ìlú tá a wà yìí bàbá. ìlú Ìṣẹ́yìn la wà yìí. ìlú Ìṣẹ́yìn la wà yìí lágbègbè ibo. olóògbé Ọlọ́run nílùú tí ó sì pamọ́ nílẹ̀ Yorùbá òun nílùú Ìṣẹ́yìn wa nílùú tí èsì ìṣèlú àṣẹ̀ṣẹ̀ tẹ̀ nílùú Ìṣẹ́yìn wa ìlú Ìṣẹ́yìn la wà yìí lágbolé àfáàjì. lágbolé àfáàjì la wà yìí gbogbo ẹni tí ń wò pé káàkiri àgbáńlá yìí agbolé àfáàjì nílùú Ìṣẹ́yìn lọ́jà àlá. ẹ̀yin bàbá ẹ bá ń pe ibi táwọn èèyàn lè pè yín sí tó bá ti ṣe di pé. nọ́mbà 2 máa wà ń tà àkọ́kọ́ Glo ni mo fi ń ṣe WhatsApp number mi. WhatsApp number yín òun ni Glo. bẹ́ẹ̀ni. ẹ jẹ́ àpèká ẹ pè fáwọn èèyàn wọn gbọ́. 080. 080. 50. 50. 94. 94. 30. 30. 84. 84. WhatsApp number. ẹ jẹ́ àtúnpè lẹ́ẹ̀kan sí. 080. 080. 50. 50. 94. 94. 30. 30. 84. 84. ẹ̀yin calling number ẹ tí wọ́n pè sí ńkọ́. 090. 090. 12. 12. 44. 44. 32. 32. 31. 31. ẹ bá ń tún pè lẹ́ẹ̀kan sí. 090. 090. 12. 12. 44. 44. 32. 32. 31. 31. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá onídígì ìyanu nílùú Ìṣẹ́yìn òun lẹ ti gbọ́ yìí àti WhatsApp nọ́mbà wọn. ẹ̀yin arákùnrin àtàrábìnrin tó pè mí pé n tó da òsì fẹ́ nìkan pé tó bàbá onídígì ìyanu ẹ bá wa wá wọn kàn ẹ bá wa tọ̀ wọ́n lọ
táwọn fún àǹfààní àwọn tí ń bẹ nínú ìlà ìlò ohun ìpayín kékeré pé tó inú ayé la wà yìí à ń ṣiṣẹ́ àrọ́wọ́ họrí àgbéyàwó lé ó ṣe fíàgàn ọkọ̀ ló ń dẹ lòmíì láàmú ọ̀dọ̀ àbọ̀ oníjìgì ìyanu mo ti dé yìí o fún gbogbo ẹni tí ó bá fẹ́ dọ́lọ̀ ń wò lára wọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà láti pè wọ́n ní kẹ́tẹ́tẹ́ bá ti wọ̀ lù sẹ́yìn tẹ́ ẹ délé epo Total ẹ béèrè ilé epo Total àtijọ́ tó di Adilak lónìí wọ́n ní ẹ béèrè mọ́sálásí àkọ́kọ́ nílùú ìsẹ̀yìn mọ́sálásí àfáàjì ẹ béèrè bàbá ó yọjú sí yín bó ti jẹ́ náà nu gbogbo ẹ tó bá wà nínú ìdààmú kò yìn pààyàn kéke ọba adániwáyé yóò la gbogbo wa nínú ìdààmú òun ìfòòró yóò sì fi ọ̀nà àbáyọ yóò fi sọ̀rọ̀ wa ẹ tètè tọ́ bàbá wá lónìí bàbá ṣé ẹ ní gbólóhùn kan àbí méjì tẹ́ ẹ bá mi sọ fáwọn èèyàn kí n tó mọ̀ lọ. ní gbólóhùn kankan tí ń sọ fáwọn èèyàn so níbi tí onígbìyànjú bá dé ibẹ̀ ni ó rí gbìyànjú rẹ̀ mọ́. níbi tó ń gbìyànjú bá dé ibẹ̀ náà ni gbìyànjú ní ó rí gbìyànjú ẹ̀ mọ́ ẹ bá ń ṣàdúrà fún gbogbo ojú tó ń wò wá ń gbà wọn. lọ́jọ́ Jímọ̀ èmi ẹ̀ gbàlejò ọjọ́ Sunday mi ò ń gbàlejò àmọ́ àwọn ọjọ́ márààrún yòókù kò sígbà téèyàn fẹ́ wá tí ò wá. bàbá ẹ ṣeun bí tẹ́ ẹ lọ́hùn ọjọ́ Jímọ̀ ẹ kì í gbàlejò ọjọ́ Sunday ẹ̀yin ò ń gbàlejò ẹ wá dákun tó ráwọn èèyàn burú ìdí tẹ́ ẹ fi ń gbàlejò lọ́jọ́ Jímọ̀ wọn ò fẹ́ máa béèrè wọn ò wá díẹ̀. ẹ ṣe mi ò ní nǹkan kan láti ṣe lọ́jọ́ Jímọ̀ ju pé ọjọ́ ìsinmi ni mo níbi tí èmi náà ti ń sọ̀rọ̀ lọ́jọ́ Jímọ̀ nsì ní fẹ́ kó dira wọn ní lọ́wọ́ ọjọ́ Sunday àsàlátù ń bẹ a fi àsàlátù lọ sí nǹkan mi nígbà tí yẹn bá wá láti ìlú tó bá ti wá tó bá dé tó jókòó tí àráyè láti dá lóhùn pẹ̀lú nǹkan tó wá kí ni àǹfààní wíwá. kí láǹfààní ètò fa èyí ò ní sábà bí ọjọ́ ìsinmi méjèèjì ẹ bá ṣàdúrà fún àwọn èèyàn ká máa lọ bàbá. tọ́ Ọlọ́run òun náà ni àdúà olórí àdúà pàápín àdúà tọ́já sí wípé lọ́dọ̀ wa ń bí ó fẹ́ kọ́mọ̀ sọ́pọ̀lọpọ̀ pé àṣekínní kan jẹ́ àdúró fún rọ́bà ní oníkálukú ó ti máa dìde yóò ti máa lọ. wọ́n ti máa lọ wọn ò ní dúró gba rọ́bà náà. mo wá rí pé gbà tèmi wà lára Káàbà tí mò ń tọ̀ wá fún kò sí nǹkan kan àwọn olórí àdúrà tá à ń ṣe òjò rọ́bà náà hatina fi dunya hasanata wa fil akhirati adhanata wa qina adhaban nar wa adna jannata ma'al abrar ya aziz ya ghaffar ya rabbal alamin subhanallah walhamdulillah wala ilaha illallah allahu akbar wala hawla wala quwwata illa billahi azim subhana rabbika rabbil sati amma yasifun ọ̀rọ̀ gbogbo wa ní òdire ọ̀rọ̀ gbogbo wa ní òdayọ̀ adigun ló kọ mi ọmọ ọlọ́yọ̀ aláfi òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ ọmọ àtibá mò ń lọ lónìí mò ń padà lọ́jọ́ míì.